بسم الله الرحمن الرحيم وأنا منا المسلمون ومنا القاسطون فمن أسلم فهؤلاء تحروا رشدا وأما القاسطون فكانوا لجهنم حطبا وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا لنفتنهم فيه ومن يعرض عن ذكر ربه يسلكه عذابا صعدا وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا وأنه لما قام عبد الله يدعوه كادوا يكون عليه لبدا إن الحمد لله نحمده تعالى ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا وأشهد أن لا إله إلا الله ولي الصالحين وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد آمين lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún ọlọ́run ọba allah subhanahu wa ta'ala a tọrọ àlékún kẹ àlékún kẹfà nabii muhammad àwọn ará ilé rẹ àwọn sahaba àti gbogbo àwọn tí wọn ń tẹ lójú pọnà òjíṣẹ ọlọ́run tí alikiyamu fi dé abẹ nínú àánú rẹ ọlọ́run àti mí àti gbogbo olùgbọ wa abẹ mọyọ wa kó inú kẹlẹ ọlọ́run ẹyin arúsìn ọlọ́run níbi tí a bá tẹ̀síre surat al-jinn dé ọgbà ọ̀rọ̀ tí ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tó ti ń sọ nínú alam religion ìyẹn ni àgbáyé àwọn àlìjẹ̀nú àwọn níbejì wa gbogbo wa lamọ tó ń pè níbejì ò lè ń ta bí ní papọ̀ ìyẹn ni wípé àwa àti wọn àwa lọmọnìyàn àwa lọmọ ádámà àwọn lọmọ jánu àwa ni wọn rán ànábì wa muhammad sí ìkí àtọlọ ọlọrun kó máa bá ìyẹn ni wípé òun lẹni tó jẹ́ kó máa ń pè ní asọ́hìbò rìsáláta ìlà sàkọ́lẹ́yìn ẹni tá a fún níṣẹ́ sí àwọn nǹkan méjì tí wọ́n tóbi òun náà ni alẹ́ ìnsú wẹ̀lìjìn eléyìí a ti fìdí ẹ̀ múlẹ̀ dáadáa lọ́pọ̀lọpọ̀ gbà nínú àwọn ọ̀rọ̀ tẹ̀síwájú wa ọlọ́run ọba àlá torí kí ló fi ń sọ fún wa ìyẹn ni pé tó bá dejú àlùkìyámà kó má jẹ̀ párí inú èèyàn tí ó sọ wípé ojúṣe allah ìkí àtọlọ ọlọrun kó máa bá yẹn lànà ìbúwa muhammed ká má sọ wípé bóyá àbí kò jíṣẹ táwọn èèyàn bá ní òjẹ àwọn àlùjẹnú ọlọrun mẹjọ wọn ta kò wá o wípé ó jẹ wàṣà ìdìnnà aláàdáàlìkì àwọn sì jẹrìí lórí ẹ torí pé ànábìwa muhammed àti àlùmọ yìí àwa là á jẹrìí lórí gbogbo àlùmọ tó ṣáájú téèyàn bá fẹ kọnú àlùmọ yìí ìyẹn ni pé àwọn àlùjẹ̀nú ó jẹ́rìí tẹ́jẹ́ mú mi nínú wọn pé ó jẹ́ sẹ́yìn fún yín lára ẹ̀rí àwọn àlùjẹ̀nú tó pọ̀ ní táǹkáàbọ̀ láti jọ́yìí tọ́lọ́ ọba allah subhanahu wa ta'ala tó ti torí ẹ̀ sọ gba ọ̀rọ̀ kankalẹ̀ ìyẹn ni surat al-jinn torí pé níjọ́ tá nabi wa muhammad kí àtọ̀lọ́ ọlọ́run kó máa bá tó ní kọ́kan náà àwọn sọ̀hábà rẹ̀ ìhun ni báyọ̀ ọmọ káàb ó ní iqra alayya al-quran ìrẹ́ ubayà ka quran fún mi ubaya sọ pé kaifa akrawo aleike alquran wa alquran aleike unzila kama qal bóun ṣe ka quran fún ẹ ìwọ tó jẹ pé rẹ gangan ni wọn sọ kalẹ fún anabi ni èmi náà fẹ kí n máa gbọ lẹnu ẹlòmíì ubaya kọ kò gbà ìyẹn ni pé kò ṣaláìkọ láti pé
ko kafa nabi muhammad wa bere suratul nisa nigo debi aya fa kaifa idha ji'na min kulli ummatin bi shahid wa ji'na bika ala ula'i shahida yen pe ngo daya yi oni fa kaifa idha ji'na min kulli ummatin bi shahid bo ni o seri njo ta ba meleri wa lara gbogbo awon eyan lori awon to saju so tiye gbogbo awon alemo to saju ara won ti won fe so pe abi won ram nabi sa won tori pe bi ala ni o seri loju won so tiye eyin le wa je eleri lori won olohun aba allah subhanahu wa ta'ala e wo bata nabi ti si wo se ni n to ti ni le ni egberun odun kan 80 odun merin 30 le eyo kan ka wa so pe tale ki amo fide igba ola mo tale ki amo gode egberun odun melo ni tayo iku o nbe ti e pare ta fi pada nabi muhammad olohun wa so fun pe fajina bika ala aula ishida ire lo jeri lori gbogbo awon ta so yen iyen ni pe anabi bere sin sunkun pe ha sawon ti won o ba mi be ni yen se wahala ara iba re ti o ni si wahala fun yen ni pe awon alojan lo so pe won je to rawa na gbo tori po ka fun wa lori de eleyi eyan ara ninu esin omo niyan lapapo e ja ranti pe agbodo gba pe awa ne koko ni won ran nabi muhammad si o bi won se ran si wa ta joma adama be ni won ran si awon aljannu lawon ta fojuri ama won ri wa a si rori pa won ati soro lori airi won yen o tumo pe won o be won be eyan sin olohun nigba ta awon aljannu fun ara won awon ti won je ri won so pe wa anna minna almuslimuna wa minna alqasitun فَمَنْ أَسْلَمَ فَأُولَئِكَ تَحَرَّوْا رَشَدًا وَأَنَّ مِنَّا الْمُسْلِمُونَ بَنُو وَمُسْلِمِي أُولَئِكَ تَدُولَ نَنِي وَمِنَّا الْقَاسِطُونَ أُسِمْ بَنُو وَتُجَبُو كِي أَلَسَ الْقَاسِطُونَ يَنِي بِي كِي سَمُقْسِطْ وَلَكِنْ بِمَعْنَى الْقَاسِطُ الْجَائِرُ أَلَبُوسِي olukọ to ba deda iyen ni pe ta ma royin pe anta cosit won royin e daada o iroyin ti won fi royin re yen ki se royin to da iroyin to ku de ka to ti won gboro fi royin mumi ni ni oba allah ma je won fi be royin wa o wa so fun wa pe famen azlama gbogbo eni ti aslama waji aulillah eni ba le ju paju se oro re le fala to doju re kolon nikan soso eleyi ni al wa'zu wat tawji'i wal irshad min ji'atil bani jin eleyi la kesi iton sona tan gbo latara awon ti won ori wa tori pe opon tari o lagbara jopolopo n tari lo olohun ma sa le wa kun daada olohun ko jo ko salekun to sona fun wa won wa n tesi waju won ni gbogbo eni ba le ju poro re le fo olohun to na ba je muslimin ika taharru rashada iru aru ba taharru rashada o ngalo mana eyan ni pe laisa hunaka rushdun min ghairi ittiba'i risalati muhammadiyya ko si to sona kan fomaniyan abi ma lo jannu ti o ba je pe aslama anabi muhammad ikato lolon ko ma ba oni kod afla mu abisi kan to la lafia o lo ti jere man aslama e do wa kini to ba gba fa fo ba ala to gba kadara n to ba ko fun ti sin te lase re to ju paju se re le fo ba to da wa kana rizqu kaffafa ele keji to lo ba ala subhanahu wa ta'ala o wa je ki je mu re to iyen ni pe o gba ti to pelu je mu to lo ba le ki ola fun iru eru ba on lo jere ju a je pe ko sere nje ni bi ariziki ti o si ju baju sele fo ba ala ibi tere wa ni al istislam li amri llahi wa qada'i iyen ni bi ju baju sele fo ro ba to da wa ta ba le se yen fa ulai ka ta arau rashada awon gan ni won je ni to mana ju won je ni to je pe won wa na abayo femi ara won
وأما القاسطون فكانوا لجهنم حطبا وأما القاسطون أواري القاسط تصل يفو عليك أناني على بوسي أول غوري كوني بيارو دودو الله بالله سوتي أريد بعوني ساجو أمان صفوا يعني يبقى wọn àwọn salaf tí wọn lọ especially àwọn tí wọn lò lọgọrùn ọdún mẹta títà nabi wà nù ẹ kò sẹni lè gbẹsìn yé tó wọn ọrọ ẹsìn ò lè yé wọn kò lè yé wa tó wọn torí pé awulai àwọn tá à ń sọ yìí nazal alqur'ana ala lisanihim alqur'an sọkalẹ lórí ahọn wọn yaani alqur'an sọkalẹ pẹlú èdè wọn tí wọn gbọ jù gbogbo àwọn tó kù ayé ọgbọn ni bó ti ẹ̀ jẹ́ pé min fadlillahi wa manni ilayhi alayna jami'an nínú dẹ̀ra àti dẹ̀kun rẹ̀ lé wa lórí ó sọ àwa tá a lọ kéde yẹn àbáwa tá yìí ṣe pàwà gan la lèdè yẹn pilẹ̀ a fẹ́ máa sọ jù wọn lọ kì í ṣe lọ́wọ́ àwọn kọ́ la ń sọ o àwọn olùmẹ̀sìn àwọn àfa wa la ń sọ o so tiẹ́ torí a rí inú ẹni tí kì í sọ ọmọ lárúbáwá tó gbọ́ lárúbáwá yẹn jẹ́ ọmọ lárúbáwá lọ àmẹ́yìntà ń sọ fún wa kì í ṣe bí ìtàwọn ẹni ìṣáájú àwọn ọgọ́rùn-ún ọdún mẹ́ta àkọ́kọ́ tó ṣáájú kí mo fẹ́ lòun bẹ̀ ni wípé níjọ́ tí èèyàn kan ròyìn hajjaj ọmọ yusuf bó ló ṣe ròyìn rẹ̀ ó ní antal imamu al-adilu al-qasit allah ó ní ìrẹ́lá ṣáájú al-adilu ó ní kíni onídéédé ó wá fi kíni al-qasit kún so ti hajjaj wa gbọ yẹ pé ó ní fa amẹl adilu fẹnaẹ ó ní tó bá pé adilu tó fi ròyìn mí rẹ yẹn ṣe wàhálà o walakin alqasit fa hadha ghalat ìyẹn ni pé mo mọ tó gbà lérò muqsitu ló ń pè mí inna allah yuhibbul muqsitin ọlọrun bá allah ó nífẹẹ sí àwọn olùṣedédé ìyẹn ni pé wa amẹl qasitun gbogbo ẹni bá gúnrí kò ní òdodo àlá tó gúnrí kò níbi ìtọ́sọ́nà tọ́lọ́wọ́ bá fi ránṣẹ́ sọmọ ènìyàn lórí ilẹ̀. fakanu ni jahannama àpọ̀bá. fakanu àlùkò àná wa lo fakanu wọn ti jẹ tí wọn ò sì ti jẹ ìyẹn ni pé le taqid ní ìfihìnrinlẹ̀ ọ̀rọ̀ yẹn dá wọn lójú wọn wá ń lo past tense in the place of present tense. Nkan tí o ti future tense n tí o ti ṣẹlẹ̀ wọ́n wá sọ pé wà á mẹ́lẹ̀ kọ̀ sí tún ẹ rí gbogbo ẹni tí ó bá ilé gúnrí kò níbi ọ̀rọ̀ ọlọ́run tí ó bá ìgbà tó bá ìpadà sọ́dọ̀ ọba tó dá fẹ̀kánù kò síbi tọ́rọ̀ wọn ò já sí. lè já hanama àpọ̀bá. wọ́n digi nta fi kuná níjọ́ àkìyàmẹ́ ọlọ́run mọ́sálà wa ń bẹ̀ ìyẹn ni wípé a jẹ́ pé bẹ́ẹ̀ nù àwọn èèyàn kan nínú àwọn ẹ̀dá tí wọ́n dìjọ dá wa nínú èèyàn tó jẹ́ pé ọlọ́ọ̀bá àlá n tí ó fi wọn ṣèjọ yẹn ni pé yóò fi wọn kóná wọn ò fi wọn fuel hellfire ọlọ́ọ̀bá àlá ó fi wọn kóná bó ṣe sọ nìyẹn so bó ni ó ṣe rí ìyẹn yìí ṣe wàhálà tiwa ọba tó lòun ó ṣe bẹ́ẹ̀ ni ó ṣe ṣe tóró sọ bẹ́ẹ̀ fún wa ní súrọ́tì bákọ́rà. وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ ó ní àwọn tó ń wo ọba àlá tó ń wo lò tó ń wo fi kuná jọ àlùkìyàmà kì í ṣe èèyàn nìkan wàlìhìjààrọ àti òkúta ìyẹn ni pé òkúta wà nù tó ń wo fi kuná so lọ́dọ̀ àwọn olùmẹ̀sìn wọ́n jọ yẹ wá wípé àwọn òkúta kan wà àánú ọba dẹ́dà wọ́n ń jìrẹ̀ bẹ́ẹ̀ síwájú ànábọ̀wá muhammed pé báwa bẹ lọ́hùn káwọn ò mọ̀ sí nínú ẹni tọ́lọ̀ ọba aláwọ̀ fi kóná so wọ́n lànàbí sọ pé ọlọ́run ní jẹ́wọ́ sínú wọn so tiẹ́ ìyẹn ni pé àwọn gan bẹ̀rù láti wọnú ọba adẹ́dà bóòní ti yàn ó wá ní wàkúdù anásù wálé hìjáàrọ̀ àwọn tóun ó fi kó iná inú èèyàn àti nínú kíni àti nínú òkúta ìyẹn ni pé igi ìdáná làwọn kan ó jẹ̀njọ́ àlùkìyàmà a wà rò pé bẹ́ẹ̀ bó lọ́rọ̀ wọ́n ṣe ìyẹn ni pé àwọn tọ́lọ̀ nínú àwọn tí wọ́n jèrò ná tẹ́lẹ̀
sotie so ta ba fi won kona yo wule tete se dede ni ta ba wo che dada tori pe bo ma le jan lo se wa ni pele be lo mo na na wa npele bi won se fa won kan kona won fa won kan tele na so eleyi ki o sin ta fi nse awa kola ni na lo ba la oba to ni to da n to lohun se ni so hun ati ka be ru e ka sa fun tori pa to lohun fi tele na o salaye fun wa oni innal munafiqina illal munafiqina fi ddarkil asfali minan nar wa lan tajida lahum nasira oni innal munafiqin daju daju gbogbo eni ti man fese kan rina meji ti man sese yi son so tiye oloju meji bi obe bi se se islam ni se kufur bi se ba won re masalasi lo na lo bomi awon ni won buruju nu eda tolo ba dara tori pe won lewu gan tori ni mo bo ni won wa olodun to ba ri be tori ise si ti won se laye yen to ba dejo al qiyama fi darkil asfal min an nar won fi won tele na ni a je pe eni ti won fi ko ateni ti won fi tena tele bo loro won o se ri abi ko lo ba la o se kini ko sha na wa na'am wa alla istaqamu ala at-tariqati la asqaynahum ma'an ghadaqa wa alla istaqamu awal janu ye won ogbo leni ti won ba oro ti won fin si wa leti lo won ni wa alla istaqamu ala at-tariqati ti a ba lo duro ala tariqati lori oju ona wo ni tori pe ala tariqati o ye ko so pe ala tariqati islam walakin hudhifat lil alif lam al ma'rifa lil ad o wa lo alif lam pe tariqo yen o jina pupo so ti ye tori pe toriku yen okan soso ni abe ti ma o na kini toriku islam o na lo na islam on islam o si pe si meji be ni o pe meta e ma jawun yen o da wa laamu pe toriku kan ni o tele toriku kan ma tele toriku kan soso na ni ko so na kan to le dodo oba deda te yo fi ranu re kodo na kan soso ki lara yen هنا بطريق الإسلام كما جاء من الأثر من حديث الذي أخرجه في التفسير التي في الآية التي في سورة الأعراف ولا نبوى محمد نبى طلب عليك لا صدفة نبي وهذا صراطي فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيل الله عن سبيلي ولا نبي صلى الله عليه وسلم awon sabe ta ba nabi royin jo yen ta ba nabi rin ajo ni jo yen ta jo wa pelu ta nabi fi kaya yi fun won won ni hatta rasulullah hatta mu'tadil fi amanihi anabi fa ila kan to duwo to straight si waju re summa wa hatta al khututa o wa fa awon ala kan an yamini wa an yasari lotun ati losin o wa so fun won pe wa hadha sirati eleyi to wa waju mi ni etele o wala tatabi usubul fatafarraq bikum an sabilillah e gbodo gba won oju ona to wa lotun lo si eyi to wa waju mi a je pona ko soso ta le to ta yin to ka si pe wa ala wistaqamu ala tariqati ti won ba le duro loju ona toloba la la kale ona loju ona islam abe won lo ni pe la asqaynahum ma'an ghadaqa olo ba la ni ma fun won mu ma'an ghadaqa o fun won mu iyen lomi to po ma'an ghadaqa iyen ni pe omi wo kilo ba lero pelu omi won ni tori pe al-ma'u aslu kulli hayyin tori pe omi o ni pele gbogbo tin be Olorun fini iyen ni pe un bututu si won lemi ma am gadaqo un ni jo gbogbo won hadha wajhun wa hunaka wajhun akhar ojubona mi wa to yato si
tawa fa wa tu amele yin lo gbajuma ju wa alayka khairum min al mufassirin ona ta tu la kokoyi on lo gbajuma pupo lo ba awon olumesin awon ni tafsir kan so pe wa ala istaqamu wa alla istaqamu ala at-tariqati la asqaynahum ma'an ghadaqa wa ala istaqamu ala at-tariq ti awon arjanu bi awon to ku ti won gba atiru awon eyan ta ba lo dun ni moju ona ti won wa yen ti won tele to olohun olohun ni la asqaynahum ma'an ghadaqa iyan ni pe won fun won ni dara ti o po gege bo so pe linaftinahum fi olohun ba la ni pe ma le je ki fitina won tori pe to ba fun yan ni dara ko ma ro poju ona to nwa yen oju ona to le se kini to da ni to lo ba la te ma nbe loju ona anu won an rowo on ri yi on ri ola on ri ipo yo wa ma so fawo yen pe esi lona yi o da ko si n to da to na ta won wa nu e to yo pa ta won bere re eh ma pe kini ni on alquran so ma pe ayahsabuna annama numiddu bi min malin wa banin nusarrihu lahum fil khayrat bal la yash'urun wa ro pe ka fa won lowo ka fa won lomo to po nusarrihu lahum fil khayrat ka won fi yara sisi olore ni bal la yash'urun ama won mo pe istidraju ni olorun ba la o de won mo ni oni falamma nazu ma dhukiru bi fatana alaihim abwaba kulli shay'in nigba ti omo ni atalujanu ti won gbagbe won gbeju sile mu tawo olorun fi ran won leti ki olorun lo se fun won fatahna alaihim abwaba kulli shay'in olorun ni nigba yen iyen ni pe iteri ninu ola ninu gbedemuke a gbodo ri ni ri pe ore to po ni a gbodo ni ri ni pe olorun yonu si wa tori pe ola aye inna allaha yu'ti dunya liman yuhibbu wa man la yuhib ola aye yi olorun ba ala mo nfe ni to fe to ni fe si o si mo nfe ni ti o fe o le fun mu'min o le fun kafir wala yu'ti dina illa liman yuhib aw wala yu'ti al-akhira illa liman yuhib olorun le ko le fun yan kan lati kiyama fe ni to ba fe iyan ni pe fatana alayhi abwaba kulli shay'in olorun ni nigba ti won ba gboro olorun le igba yen la wa si aye fun won iyan ni pe a si le ku gbogbo dara fun won ata idha farihu bima utu titi ti won ma fi dunu lori nta fun won yen akhadnahum baghtatan wa hum la yash'urun fa idha hum mublisun iyan ni pe nigba tan ba se yen akhadnahum baghtatan ara ye gba won mu lojiji iyen ni pe gbogbo aye ba nje ko ma sora gbogbo eni ba aye ba kini to ma nje awon awon agbalagba nle yo ba ni won ma nso be won ni ayo la kere yo to fi kanta gbogbo gba ki gba te yan ba ri pe ohun wa nu dera ko ma wo re ko ma check are la allahu qad ujilati ilayhi tiyabatuhu ko ma je padun igbadun ti o gba lale kiyama ni won ti ti si olore yen loni eran malu ola oku eko otola panla asola gbogbo e sa nbo si o wa ro pe ah awon ta kirun gan sa fe san dan tan ki lo e so lenu bi ogun awe pe ta ni so iyen ri pe yo ama foro esin sa we wa tori dara tin be lowo e Al-Qur'an ni ko ri be linaftinahum fi wa man yu'rid an dhikri rabbih wa man yu'rid an dhikri rabbih yasluku 'adaban sa'ada wa man yasluk an dhikri rabbih gbogbo eni ba le gunri ko ni bi oro ba deda ni bi ranti olohun yasluku 'adaban sa'ada iya to le la fi je o dabi aya to wa ni gbeyin suratu at-ta'a tọlọrun bá ní wàmẹ́n yọ̀rẹ́dì wàmẹ́n àrọ̀dọ̀ àǹdìkìrí. fa ilẹ̀ lahuma ìṣàtẹ̀ bọ̀ọ̀kẹ̀hún wàná ṣòro yahuma lọ́kíyàmẹ́tì àmà. àmẹ́lẹ́yìn
oni tuma elekeji tawo olumese fun aya yen amọ lori tuma akoko yen ni eja duro le lori tori pa ri awon aya mi to support e pe wa alla wistaqamu ala tariqo awon ajanu fin ri wa pe ko si ola nipo mi afi lori kini loro re sin aja kemi ta duro sin kini o ka duro sinsin al istiqama fi din iduro sinsin lori kini o lori esin iyan pe ja rajulun fi hadisin as-sahih ja rajulun ila rasulullahi sallallahu alaihi wasallam arakun kan o lo boju se allah iketo lolon ko ma ba oni kulli fi islam qawlan oni so gbolun kan fun mi ninu islam re to njuwe fun wa islam ta gba ta ntele e ona ta gba fi sesin ona gba ta gba fi saye la as'alu ahadan ghayrak mi fe kin bi elomi leyin re kila nabi so fun anabi ni kul amantu billah so pe omi gbagbo solohun bo se wiun thumma istaqim ko wa du lori e a je pe ntin da wa laamu loni atomade atagba wa adamu ni istiqama ni a fe du lori ntan wi a fe du lori ntan gbagbo lori e kaluku wa olohun soku lawun yan wa kiri ko je ka won yan gba wi pe eyan le du otala ko ri o de wa ba abayo bi ni pe won ti e mo discourage wa opolopo awon eyan pe iwo mo ka qur'an ni nta lo ba ka qur'an bi awon yan ma fe nu ate lu oro ba reda won ni qur'an mo pe ko to je allah subhanallah ti qur'an ba ti pe ko to je kini o wa tete yara je iyan lo fa to je pe te ba be awon afa kekoko ka qur'an ni qur'an o fin je fun won tori pe gbagbo won ni pe won ah a fa opa ni ta ba fa opa tan a kan ka qur'an le iyan ni pe a ulai fuddilu shay'an akhar aw shay'un akhar ala qur'an ala kalamullah won gbo la fun kan mi lori oro olon awon eyan ni ah to wa gbo gun a da se yin yin le se so a je ka sa si won ni sin ta ba ti ko jo mo ra won ta pe gbo nkan ni sin yo ma je kini e o won sin kirun won se kini won sin gbawe la kwa ni so fa pe wa ala wist qamu ala tariqa mo to lo ba la need lo wa ni pe kini ka duo sinsin i duo sinsin lo lo ba la fe train wa fun ninu ramadan pe ba sin gbawe ninu ramadan yi ta n kirun oran yan lasiko re ta n se daada sira wa ta n dide loru yan na fila ba se lagbara mo ta ba le duo be na ti ramadan na ba lo tan la asqainahum ma Allah ba la ni gbogbo ta n fe lore leyin igba to ba ka wa la ipo fun wa tan yo to wa fun wa lomi ire ire ngbe yo fun wa yo fun wa lore to po so ti e oni wala on wala anna ala alqura amanu wa anna ahla alqura amanu wattaqu la fata'na alayhim barakatin minas samaa'i wal ard oni ka so pe ala alqura awon ara ilu ala alqura yani e awon ara makka walau anna ala alqura amanu to ba ko ba lo nigba ko solo ba to da won ni wattaqo ti won sin tele oro ba deda kilo lo won se fun won la fatahna alayhim barakatin minas samaa'i wal ard oba allah subhanahu wa ta'ala on la fatahna alayhim barakatin minas samaa ma si barika sama kale a je ko se dede aya te kan tori pe ko si tan pe barika sama koja kini ike ojo lati sama wal ardi ati lori ile ti barika sama ba tin kan sile bayi ile o ma mu to da jade awa ko la gbin la bu gas sabe ile o petrol tan pon sibe awa ko la se kini awa ko la pon be o barakat kini sama gbogbo re ti won ba ara le patapata lawa ta nbe lori e somo ni tin wa to lo ba ala so fa wi pe wa fi samaa'i rizqukum wa ma tu'adun oni e lo mo daju daju ati somo ni je mu yin tin wa wa ma tu'adun awon ileri to lo ba ala se fun ina somo na ni o ti wa na linaftinahum fi gbogbo ti olorun ba ala ba sore to po fun linaftinahum fi'in
afẹ́dà wò ni o. Wà á máa ń wà rí bàánù kiri ọ̀bì yẹsìlú hu àdàbà ń sọ àdà. Abẹ́ afẹ́pẹ́ méjì la fi ń bèrè ọlọ́run, má jẹ́ agbórí pàní tẹ̀tẹ̀rẹ́ tiẹ̀. Ìyẹn ni pé ká tó kíyàn pé lágbájá soríire, ó dijọ́ tó bá tán sórí Islam. Ìyẹn ló fà á tọ́kàn nínú wa bá ṣíwọ́ ọṣẹ́, ó máa ń gbà mí nínú jẹ́ páwọn èèyàn ó máa sọ fún wa wípé ẹ dákun kí ló se wọn sórẹ̀ wọn tẹ́lẹ̀ ni, kí ló pa wọn, kí ló se wọn, kí ló pa wọn tàná, kí ló pa àtijọ́ ẹta, ó ti rẹ̀ wọ́n ni. Wọ́n tó yẹ ká bẹ̀rẹ̀ ni wípé orí ibo ni wọ́n tán sí. Adal Muhim òun ló pàtàkì jùlọ pé orí ibo ló tán sí. Tẹ́yìn ò bá yí tán sórí ẹ̀ tó bá igunrí tó bá yẹ̀bẹ̀rẹ̀ báyìí, wàhálà dé nìyẹn. Torí pé láàrin kadijú kàlà ibẹ̀ ló mọ wáyàn, ibi tó bá dà ní ṣètọ́ ló ṣe kíni ló mọ dúólé lórí. Kò wá ń pín lára wa kọjá pé bó la ṣe gúnrí àǹdíkiri rọ̀bì níbi ìrántí ọlọ́run. Àǹdíkiri ìhùnà aláàtọ́ àti rọ̀bì náà lórí tẹ̀lé tọba tó dá wa, lórí tẹ̀lé Al-Qur'an. Ibẹ̀ tá a bá lè tán sórí ẹ̀ ibẹ̀ gan làṣeyọrí wa wà. Kò wá sí tó lè ràn wá lọ́wọ́ lórí ṣèkọ́mọ̀ nǹkan méjì ni o. Kí lè àkọ́kọ́? Ìtìbá kìtàbùlọ́à ìtẹ̀lé ọ̀rọ̀ ọba dẹ́dà. Súnmà Alhadi Nabi Yina Muhammad sallallahu alayhi wa sallam ká sì tẹ̀lé ìlànà òjíṣẹ́ Allah Anabiwa Muhammad. Tá a bá tẹ̀lé rí yẹn ṣe ó bá tán o. Ká wá lọ wá dáadáa, àwọn wo ni wọ́n dúó déédéé nípa ọ̀rọ̀ ọlọ́run ní ká tẹ̀lé. Ẹ má jà á dúó pẹ̀lú àwọn tí wọ́n ń fẹsẹ̀ méjì rìnnà lónìí. Àwọn yóò ti sọ ọ̀rọ̀ àáfàá tiẹ̀ ti sú wa àti ẹ̀mí ewu tá a tẹ̀lé. Ọ̀tọ̀ ni tí lágbájọ́ wí nísìn, ọ̀tọ̀ ni tọ̀dọ̀ àdàmọ̀dọ́ wí. Rárá problem ta ni wípé àwa fúnra wa kò sí dúó ṣinṣin fún wa. Téèyàn bá ti sọ pé ọlọ́run sọ pé ànábì sọ pé kò sọ̀rọ̀ kẹta lẹ́yìn rẹ̀, ó lè dá wọ́n láàmú náà. Bẹ̀tẹ̀ náà yàn ò fẹ́ dúró. Kálukú máa ń wá ẹ̀bẹ̀ kiri pé ẹ̀dákun tí èèyàn bá fẹ́ ṣe sàárà tí ò bá wá tètè rí tí ó fi ṣe ó lè lo àgbàdo àti ọkà bàbà àti iyọ̀ yóò wá po papọ̀ yóò wá máa fọn káàkiri. Ẹ wá rò pé kí ni wọ́n ń sọ fún ọ? Sàárà sọ́dọ́kọ̀. Mo tá ń pè sọ́dọ́kọ̀ ni tó bá lágbára láti ṣe kí ni láti fi ṣe tọ̀rẹ́ àánú. Kódà tó bá jẹ́ omi bó ni kó ṣe jẹ́ ná, wọ́n ní kó lọ ṣẹ́ 50-50 naira tuntun ìdàláàmú ni o. Èyàn fẹ́ bùyàn lọ́ndẹ̀ naira, àwọn ni kó ṣe sí 20-20 naira. Sẹ́yìn ni ó jọba láàlójú. Ta ló fún lóǹkà 16? Wàmán yóò rí di àǹdíkì rọ̀bì yìí. Gbogbo ẹni tí ò bá ti sìn rántí ọlọ́run bí òkú ló ṣe rí. Yẹsìlúkú àdàbẹ̀hún sọ àdá. Téèyàn bá ilé kú lórí bálabàla bẹ́ẹ̀, ó ní yóò wọ àdàbà ìyá kan tí ò sì sinmi lẹ́yìn rẹ̀. Sótìyé, má bá fìyàn sẹ́wọ̀n láyé. Bọ́lọ̀ ọba aláàbá fẹ́, wọ́n lè bojú àánú sí o. Bọ́ ṣe tú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kalẹ̀ nínú COVID-19. Ẹni tí ń lágbálẹ̀ wo pé àti ẹ̀ náà gbọ́ ẹ̀ náà sátẹ̀ fílẹ̀lẹ̀. But kìí ṣe bí ìyàtọ̀ yẹn kò sí sinmi àdáàbá sọ́ọ̀dà ìyà tó le tí ò sí sinmi pẹ̀lú rẹ̀. Àwọn aníbìnà bá sì sọ pé àdáàbá ìyà kan ní jábàlù ń fi ìjà àná. Ìyà kan ibi tí ó ti jẹ tiẹ̀ òkè kan nínú ẹjọ́ àná mẹ́ ni èyí tó wò lè jẹnu rẹ̀ wò náà ló rọrùn. Nígbà tó bá tún gbé yẹn gòkè torí pé yóò jìyà sẹ́mi pé special ìyà náà fẹ́ lọ fi jẹun tí ò ní sí sinmi fún. Ọlọ́ọ̀bá aláàmọ́ṣá làwà o. Wà á ń lẹ́lẹ́sàájìdá líláhi fẹ́lá tẹ̀lé ìhùmà àlọ́hì àhádá. Wà á ń lẹ́hù lẹ́mà kọ́mà àbẹ̀dúlọ́hì ẹ̀dẹ̀ ìhù káàdù yẹ̀kù núnà àlẹ́yìn ìlíbàdá. Wà á nà dájúdájú. Wà á nẹ̀lì mẹ̀sáájì dàlílá. Dájúdájú ẹ lọ mọ gbogbo ààyè ìforíkalẹ̀ fọ́lọ́n lílá tọlọ́ọ̀bà aláàní ń ṣe o. Mọ́sálásí ilé aláàní
ẹ̀rí pé kò sọ pé wà á nẹ̀l bẹ́ẹ̀tù lá ilé ọlọ́run ó wà lórí kí ni masajid wọ́n nítorí wọ́n yọ masajid látorí pé lè kẹsàn láti sujúdì náà sì fi á torí ọ̀pọ̀lọpọ̀ ìforíkalẹ̀ tá à ń ṣe ń bẹ̀ tí ń jẹ́jà mú masjid wà á nẹ̀l masajid lílá ẹ lọ mọ̀ pé gbogbo ààyè ìjọsìn pátápátá fàlà. Fàlà tàbí ìwúmọ̀ àwòrán àhàdà. Tá a bá ti débẹ̀, a kìí pe nǹkan mi pẹ̀lú ọba tó dá wa. Ó ń bò jẹ́ pé ká tó débẹ̀ náà gbọ́dọ̀ pe nǹkan mi pẹ̀lú ẹ̀ torí pé masájìdì ọlọ́run là ń lọ. Tá a bá wá ti débẹ̀, a kìí pe nǹkan mi pẹ̀lú ọba tó dá wa. Ọ̀rọ̀ pọ̀ dáadáa lọ́dọ̀ àwọn olùmẹ̀sìn lórí ayé yìí. Só ti yé ipe wà á nà lè masájìdà. Wọ́n ní tó tiẹ̀ jẹ́ sábàbí nùzúlù ààrẹ àyà. Ń tó jẹ́ lọ́ọ̀bà aláwòsàn ayé ìfà nàbíwá Mùhàmmad wípé káàrẹ̀ ti di yahudu wà nàṣọ̀rọ̀. Ó láwọn yahudi àwọn jù àtàwọn nàṣọ̀rọ̀. Ìbá dákàlù kànà ìsà ń wà bí yà áhùn. Aṣọ kùbìlá tọ́pọ̀lọpọ̀ wọn tábà tiẹ̀ láwọn wọ ààyè ìjọsìn wọn náà tẹ́lẹ̀. Aṣọ kùbìlá wọn máa wọ orogún pẹ̀lú ọba dẹ́dà. Ìyẹn ni pé ọlọ́run ni wọ́n láwọn ó sìn wọ́n máa pe ẹlòmíì pẹ̀lú ẹ̀. Eléyìí túmọ̀ pé gbogbo ìgbàkígbà tá a bá ti dé mọ́ṣáláṣí gbogbo ohun tó bá lè gúnrí wa láti pe nǹkan mí pẹ̀lú ọba aláà gbọ́dọ̀ dánwò. Gbogbo ìgbà tọ́lọ́ọba aláà bá ti gbà wá láàyè láti kó àyè kan fúnlé ìjọsìn ká má má dájú wípé ààyè yẹn tọ́lọ́run ní í ṣe kìí ṣe tèèyàn kankan mọ́. Ìyẹn gbọ́dọ̀ yé wa dáadáa wípé ilé yẹn ilé aláà ni. Só ti yé a gbọ́dọ̀ fi porí èèyàn bẹ́ẹ̀ la gbọ́dọ̀ pe nǹkan kan bẹ̀. Tábà wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbà wa tó wà lórí ayé yìí ká tó kúrò ńbẹ̀. Wọ́n lárákùnrin kan sallallahu alayhi wa sallam yún ṣídù dọ́ọ̀là fìl masjid min adabil masajid nínú àwọn ẹ̀kọ́ mọ́ṣáláṣí. Só ti yé ó bá ń pariwo pé ẹ dákun o mo sọ owó nù ni o nínú mọ́ṣáláṣí. Ànábì sallallahu alayhi wa sallam wá sọ wípé mọ́ra ààyùn ṣèlú dọ́ọ̀là fìl masjid. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí tí máa ń pariwo ìyẹn ni pé ó fẹ́ lu mọ́ṣáláṣí ní means of passing informations. Pé ara tabakú lọ́bẹ̀ ara ìbá ẹ̀dákùn mò ń wá nǹkan o mo sọ owó nù ni o bàtà mi sọnù ni o. Ó ní ẹ sọ pé láàárọ̀ dọ́lọ́ọ̀ àlejò ọlọ́run ní dá padà fún ẹ. Kébé tí ànábì ò sọ bẹ́ẹ̀ fún pé ìnáàmà bú ni àádá masajid lè láàlẹ̀ àádá. Wọ́n ọlọ́ọ̀bà aláà ó ní ká kọ́ mọ́ṣáláṣí nítorí tó ń kí ṣe torí ti ẹ tó ń ṣe yẹn. Lọ́dún àwọn yẹn lẹ́nu ọ̀nà mọ́ṣáláṣí. Bẹ̀rù mọ́ yà wá lẹ́nu pẹ̀lú tọ́pọ̀lọpọ̀ àwọn yẹn sọ mọ́ṣáláṣí dà lónìí. Só ti yé wọ́n ti sọ mọ́ṣáláṣí dilé táàmù ti gba ìtọ̀ rẹ̀ àánú. Bẹ́ẹ̀ bá ti ń wá nǹkan kan ní ìsìn yóò lọ mọ́ṣáláṣí ni. Ẹ̀dákun ìyàwó mi ó wá bímọ. Àwọn anìkàwòwò hospital wa ẹ wá rò pé ní masjid. Masjid nígbà tó ń wá bùkátà lọ́dọ̀ àwọn èèyàn tí wọn ò ní wá ìtọ́ lọ sọ́dọ̀ ọba àlá. Ọ̀kan náà wọn sálà fún ẹni ṣáájú. Só ti yé náà tá a bá wọn lẹ́yìn kan fẹ́ tọrọ ní mọ́ṣáláṣí wọ́n wá dá alákẹ́ pé àwọn tó ń bi ẹ ò lè rò ẹ́ lọ́rọ̀ ó wà ń lé ọlọ́run tún bẹ́lòmíín sọ̀rọ̀ ọlọ́run mọ bínú sí ẹ báyẹn. Àwọn rò pé ìbínú báwo ọlọ́run bínú. Só ti yé torí wípé ọlọ́run ọba àlá Allahu yaghdabu in taraka su'alahu. Ọba àlá ni mo bínú tá a bá kọ ìbéèrè tá a béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Wàá nàásù ìnà yẹ́sàlù yaghdabu ọmọ nìyẹn ni tẹ́ ẹ bá ti ń bíbá yóò mọ bínú. Àwọn tó ń bẹ léèrè yẹn tó bá ti ní òtó wọn bínú tọ́lọ́run bá fún ẹ tún lè sọ pé ọlọ́run kò tó fún mi sí. Ìyẹn ni pé wá ìtó sàlùwàlá kó o gbé òpó nọ́fìlà ráka méjì dìde láti bí ọlọ́run ọba àlá tó dẹ. Ìyẹn sàn ó dẹ̀ dá fún ìjọ tó ń béèrè lọ́wọ́ wọn lọ. Ìyẹn ni pé à ń fẹlẹ́ yìí pè wá lákíyèsí mọ́ṣáláṣí ilé ọlọ́run ọba àlá ni. Làwọn olùmẹ̀sí máa ń ṣàlàyé fún wa àtẹ̀dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ọlọ́run tún bá wa mọ àwọn àyípadà dáadáa àgbọ́yé yẹn ti ń kárí sìn. Tẹ bá lọ́bọ̀mí tẹ fẹ́ kírun níwájú mọ́ṣáláṣí báyìí ibẹ̀ ni wọ́n ya time table bá a sì ń gbowó Friday sí. Léyìí tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀.
So te ba be kinu yo ma ro pe se won gba jo nbi ni abewo se bo wo le lie wa lo su ebo wo tori tolorun ni ko ni di keko eko nu we kan pe to la wa da fun wa ni ye bayi to ba je pe accountability yan la ba nsa fun yen o se wahala owo irenu olorun ko sa fun yan ki se pe baba ma mu logun ko si bun la dani owo tun masala si se ni e wa ma lo ngo ba ti wan kirun se tonu wa ro pe emi ti n wo na ti n gba mu otele te ba ti na ro to ba ti wo ju ta ba ga ni baba ma mu 100 naira osu January baba ji ni kirun 100 naira osu February baba ma mu je ti da February lori irun kilo mo seun yo ma disturb eyan gbogbo to ba de le kodi wa masala si ti o ni ja doju ko ba deda a mu agbe ku o nbe ni eleyi lokan ninu awon oju po na tawon olumesin tori asiko a ba salaye fun wa nipa adab al masajid awon etiquette of masjid bo la se lo koda bo la se kon ki la won kan ti o wa nu e ki la won kan ti o gboro sinu e ki la gboro ma se a gboro kunrin masalasi awon yan so masalasi di le kunrin won a ma kunrin subhanallah orin tolorun lo obirin ni to ni ko saaju wa masalasi be tori asiko e je woju mi wo lawon olumesin gba fun tu aye fun wa won ni wa annal masajida wa annal masajida lillahi fala tad'u ma'a allahi ahada wa annal masajida lillah won lo ba la so wi pe wa annal masajida be me ko mu lawon ni saju gbede ju wa lo won ma da dressing ju wa lo so ti e won ni masajidi huna bimaana a'da'u sujud awon orike ta fi kirun tolorun nikan la ma fi sin ai fi josin fun yan ai fi wole fun yan so ti iyen ni pe awon orike rike gbangba waju wa atelowo wa mejeji orukun wa mejeji ori ese wa mejeji meje yen a gbodo fi kiyan a gbodo fi jirebe fun yan a gbodo fi payan le awon orike yen oro ti mo so ki mo ba gba wa lasiko opolopo le ma ro pe ru agboye wa leleyi pe awon ti won yi kun leun awon ti won yi do ba le fun baba won yo ba gan lo won bo won ni do ba le yi se wa do ba le se kini ki se wa mo wa ri pe li yourself fi dhalik fi mana mo la won ni saaju ti won gbo ye saaju mi ton je yo ba bi wa okan ninu awon agba olumesin lorile de Nigeria ta ri owo fi ko won seyin nipa agboyede lagbawa atesin oni sheikh wa adam abdullah al-aluri baba lagege baba se tira kan won pe tira yen ni al-islam wa taqalidul jahiliya ni baba ko ko tira yen iyen ni pe islam ati asa igba imakan baba wa debi oro at-tahiyya kakiyan baba wa mu aya ijeri wa oro ti mo nso yi on benu al islam wa taqalidul jahiliya gbogbo eni ba ni le tabi ko bi awon omo keuta de jo keu bakan na ko bi won le re oro ti mo nso fun wa pe se be ni baba lagege so baba ni gbogbo awon orike rike yi so ti e ai fi kiyan won ko rin kan lori e aye le mo gba wa mi o ba ko fun wa wai aqaumin omi baba ni o se mi le ma fa won ejo mi won sai ma kan situ ma teriba won wa fe gbe iteriba si bi ka do bale abi ka kun le kini tori asiko e se orin ti mo so ile logun so ti e latara be baba tun menu ba ka fe kiyan ka ba bo ka bo bata le le tori gbagbo ye ti wa pelu awon sahaba na saaju awon ti won ba nabi wa muhammad muazu ma jabal jaa min al min sham muazu ma jabal de lati sham wa rada an yusallima ala rasulillah o wa fe de lati kiju se olorun lo ba bere sin kunle o fe do bale anabi ni ma ala ya muhab e wo lo fe se yen muhab ni a nigba to ran wa lo sham a ri ba won oba rome se nki awon oba won awon rome mo se nki oba won wa anta awla bihim iwo si lolajo oba rome lo ire lo ye ka ki ban ki sa won anabi ni masebe re muaz law kuntu amiran ahadan an yasjuda li ahadin ka so pe won ni kin pase abi won pa mi lase kin pa yan kan lase ni
ko fori balẹ fun yin abi ko fori keto fe fi kimi e ko fi kimi la amartul mar'ata an tasjuda li ba'liha a obirin mi ba pa lase pe ko ma kunle ki oko e be walakin an ro gbugbo awon odo wa tawon asaju wa ti won ba ti gbo kini ye a ro ma so fun die die bayi ti o se kini ti o fi ye won tori pe olorun ba ala ni ma joro ye yan a si be won ki won le jupaju sele foro ba ala ki won le gba wi pe eleyi ta nso yi ase latodo ba deda ni ki se ti yan awon kan wa ni sansin won ni iyan o ke anabi obi lo ma su pe so fe ma sin mi ni won le gbo yeju wa lo so fun eleyi ta ba pada sori ituma akoko a wa pada sori e wi pe a je wi pe gbogbo aye ta ba ti pe ni nkan josin ai sin kan mi pelu Allah ai fi sin kan mi pelu Allah masalasi tolohun mi se ki se teyan o na wa annahu lamma qama abdullahi yad'uhu kadu yakununa alayhi libada wa annahu ati pe dadlaju lamma qama abdullah ni joti eru olohun qama to dide tan abdullah nbe yen anabi muhammad ikato olohun ko ma ba iyan ni pe aqarratil jinnu bi ubudiyyati muhammad sallallahu alaihi wasallam awon alujanu gan gba pa anabi muhammad eru sin olohun ni se ojise re si ni lamma qamu iyan ni pe gba tan nabi nkirun won wa nka qur'an awon alujanu kanu kadu yakununa alayhi libada ibi ti won tin sare loju kokoro ati gboro alquran won si ngori ara won loju so ni bela sura e pe kul uhiya ilayya annahu istama'a nafarun min aljinn faqalu inna sami'na qur'anan ajaba won gba tawon alujanu ti won ri ta nabi sallallahu alaihi wasallam kiun ato ato sabe re yarkauna bi ruku'i won ri pe ba nabi ba ti bere bayi la won na bere won wa ro pe ajibu min tawaiyati ashabi ko ma ti gbo soke ni awon na ti gbo soke ti ma ka qur'an won da ke won se won le mo iyen ni wi pe won wa ro wi pe nkan lo de yo ninu agba wa ni won ni wa annahu lamma qama abdullah yad'uhu nibati erusin olohun tin ke polo ba ala iyen ni pe tin pe won yaqulu la ilaha illallah wa yad'u an-nasa ila rabbihim tisin pa won eyan lo so dana tani sojo adna itele ti ala yakununa alayhi libada gbogbo awon ara maka ni jo yen won dawojo le lori ni eleyi ko lo sani eleyi ni gbolo elekeji ta won olu tuma tafsir ti won tu fun wa na'am ul inna ma ad'u rabbi wa la usriku bihi ahada awon lo me si so pe ituma ayata kan tan yen won loju keta re ni wi pe lamma qama abdullah yad'u kadu yakununa alayhi libada nijo tolo anabi muhammad ki aso lolon ko ma ba tinka qur'ani fawo ya talujanu apaka na walujanu fe bu mole iyen ni ko won fe pa na mole yen li yutifi nurallah fa aba allah illa an yutima nurahu walau kari al mushrikun olo ba ala ni rara o e fe eko imole yen o debi to n fe de naam قل إنما أدعو ربي ولا أشرك به أحدا إيه ني غوغبو يي تي اوان الجنو اتي يان وو لي سي سو تي لا تارا بي كو مو نكان مي pelu olohun abi ko sin kan mi pelu olohun abi iforo ta fe gbe pade re olohun ba ala si so pe kul so fun won je oye won daju daju inama ad'u rabbi mi o pe elomiin o ta ni mo n pe rabbi eni to da mi rabbi eni to re mi rabbi eni tin pese jemu
Rabbi, anything moju to me. Rabbi, anything sanu mi. Rabbi, anything la mi. Iyan ni pe ojo ye won pe Rabbi, adu Rabbi. Mi o ni pelomi. Lori aya yi, okan la fa wa so fun wa jo ni pe, ngba tan wa ki wa, won ni se mi o mo pe Olorun Oba ala lero ngba to ga. Lori Anabi wa Muhammad ni, mo ni tori kini. Won ni se mi o ri pe ai ba baba re laye, ai ba ya re laye. O ni di pataki na, ki se Olorun fe ko jo mo orukan. Ko si to fi o fe ka won yo mojuto. O ni tori Olorun Oba ala o fe ko dagba, ko mo ba ma so pe ya Abi, ya Umi. Ire baba, ire mama mi, wala po. Gaga ba won ke fe se lo ba won ku ra Abu Talib. Wi pe ki lo fa ma ya re ko stop tin so yen. Eyan ri pe Olorun Oba ala fe jo ma pariwo Rabbi. Lo to so pe kole inna ma adi u Rabbi. Anything pe adi u tin ni ye ma ma pe. O ni kini Rabbi en to da mi. Wala usriku bihi ahada. Wala usriku bihi ahada. Ko de sin te le se mi o ni mu nkan mi pelu e. Mi o ni pelu mi pelu e. Iyan ni wi pe awon keferi Makka na aradu won gbero ayin yukallifa rasulullahi amra rabbihi. Won fe ba ni ba ti e le ya pepe wahala re ti e po. Osa ni losan lale ka sa ma josin fun ni. Iyan o se wahala awon na o fe wahala to be yen. O da ja se bayi ni pe jasin lohun re ni jo kan. Ka se ti wa na ni jo kan. So that alema mo meje alema musira won walakin fa ba rasulullah anabi ni ko ri be qul inna ma adhu rabbi wala ushriku bi ahada. Tori po nikan soso ni ma sin o nikan soso si ni si gbarale tori pe adam shirki yo ma je pe gbogbo tin joju po na mi ni lelomi tin gbarale afo nikan abe afa pe meji ra fin be oba deda kojo ko ma ja wa na opin kan mi pelu Olorun ko ma ja agbara le nkan mi to yato solo oba ala kojo yauma tazalzal aqdam ijo ti ese o ma gban ijo ti wa lo de ba gbogbo eyan ko fi wa sun eni ti o fese wa rinle nibi ibere ola ipin meji re Olorun subhanaka allahumma bihamdik ashhadu la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik subhana rabbika rabbil izzati amma yasifun والسلام على المرسلين والحمد لله رب العالمين.